go ni fun Olorun Olodumare ori kokanla ese ni ti o da aye ati orun o si wo pe e lo si ileto ti o koju si yin ni kete bi eyin ba ti wo inu re lo eyin o si ri omo ketekete kan ti aso ti enikani kogun ri etu ki ese fa wa Jesu Oluwa o le ni ti o lo ase nibi gege bi e ti mo ko ni alagbara laye ati lorun ni akoko to wa ni aye nbi o nse iyanu o nkiri sore o nsoro otito a si ma se yi ati eyi ni sugbon nigba ti Jesu mo pe akoko ohun o sumole lati fi aye isile ki a ba le se loba ni toto o si pa ase pe ki won lo mu ketekete yi ki won lo tu wa igba ti won si tu ketekete de Bibeli pe oni agbe Jesu ori Jesu Oluwa ka ori ketekete na ni ori aso funfun asin te o de nlo sugbon te ba wa kiesi kini yi bi ketekete bo ti nlo ko kose ketekete ko subu ketekete ko yerun ketekete ko yirun yan ko se gbogbo nkan buruku to je pe o rorun fun awon eranko miran lati se Elmo pe kini yi ko rorun fun esin lati huwa iru eleti ketekete hu iyato wa laarin esin ati ketekete ise iranse ogun ise iranse wahala ati idamu oni esin je sugbon ketekete o je eranko kan ti o ni irele idini yi ti Jesu Oluwa se pinu lati po ma lo Jesu si nlo si Jerusalemu lori ketekete yi bi o ti nlo bibeli pe oni awon eyan bere si nse eka igi si ona lati hono Jesu lati teriba fun awon obirin ti aso si ona oniruru awon nkan won yi ni awon eyan won dalara ni akoko ati igba na eyin omo Olorun nibi kibi ti a ba ti le gbo mi omode tabi agba emi fi owe ketekete emi na fi ara mi we ketekete ati emi ti mo nsoro ati iwo olugbo mi nibi kibi ti o ba wa ni ilu kilu ti o ba wa ni orilede korilede to ba wa to ti n gboro mi lowo lowo iwo ni ketekete na ki Olorun ko to le gun o ki Olorun ko to le lo o ki Olorun to le so pe mo da owo le eleyi yo kokori apere irele ninu yin yo kokori apere irele ninu mi yo kokori apere irele ninu gbogbo eniyan iba jomode iba je okunrin iba je obirin onile tabi alejo ko si nkan to kan Olorun pelu pe omo ijoba eni mi omo ijo tibi ni mi Jesu nikan soso oni a fe mo ni ikorita yi emi o mo ru ijo to nlo mi o si fe mo sugbon mo fe mo bi Olorun ti se nlo o si ninu ijo bi to wa nje Olorun le fi owo re soya wipe eni ti a le lo ni o boya diakoni ni o obirin boya diakoni ni o okunrin boya iwo gan ni osha ninu church yin boya owo ni ya ijo boya iwo ni baba ijo oye koye ti o wu ki o ma sai je eni ti okan re ba te ti o ni okan igberaga ohun lo le ni Jesu Oluwa le lo eni keni ti Olorun ba fe ohun lo le lo lo le so pe mo fe lo eni bayi sugbon yo kokori awon kankan okan nu awon abuda ti Olorun fe lo o fun wi pe lati jere okan lati sise Olorun lati wasu irere yala lati ma la ogo kakiri lararo yala ninu isoji yala ninu ori kiko yala orisirisi ore ofe sugbon ki Olorun ko to le lo o ohun lati di eni irele na lai si irele iwo gbagbe bo ba ti en sise Oluwa ko ni sete ogba bo ba n sise Oluwa ninu irera aya ninu igberaga okan Olorun ko le te ogba a je ko ya pe ketekete yi ko subu loju ona o nje ari eni keni to n gboro mi lowo lowo to je pe Jesu ti n gun okan re lati se awon iyanu kan sugbon o mu Jesu o bilu le loju ona o mu Jesu o shati loju ona o je ki Jesu o tori itire subu o ma se o je ki ti Jesu Oluwa ko tori itire ko kose nitori irera aya ati igberaga inu okan re iwo na wo to ba ti je pe nkan ti Olorun bere lowo re ni eleyi a sa je ko yi wa pe omo eniyan wa lati wa awon eyan ti o nu lati gba won la omo eniyan de nfe Jesu Oluwa ti sise
bi egberun odun bi meji o tile bayi o ku mi senu e o ku iwo senu e sugbon o ranti pe Jesu ki se onigberaga eyan Jesu ki se apololo ki se abatenije ki se teni to je pe o ma gbe ejo ebi fun alare o ma se ayida yida Jesu o wonu egbe okuku ko to sise iranse Jesu ni court miracle Jesu ni handkerchief miracle Jesu ni agbada miracle Jesu ko ni opa fun miracle sugbon o nse gege bi ohun ti a fi fun lati oke wa nje gbogbo iwo olugboro mi enikeni yo wu ti o ba je emi o mo o le je pe owo la fun o lati fi toju agbo olorun ketekete ni owo yen o de lati yonda e ko je ko olorun o lo boya moto ni boya ipo ni boya ile ni boya ohun kon yo wu ipo kipo to ba wa loni adanwo lo je fun o to ba je olola to ba je olokiki ohun kon yo wu to ba je adanwo lo je fun aye re sugbon ohun to ma daju ni pe ko mo feli ni agbede meji ni nkan to se to ba ti le feli a je pe wahala nbo lojo ona se waju si ojo iwo Jerusalem gege bi oba lori ketekete fun Jesu e je ka sora pupo ju pupo ninu wa a ma fi mo riwo di tai pupo ninu wa a ma ndara to wu wa elomi a fi mo riwo a fi sinu igo abomi si elomi a fi mo riwo a fi se oso elomi fi le dagbada Jesu Oluwa gbogbo nkan wonyi ko ni itumo o le bowo fun Jesu iwa ti ise re lo lati fi bowo fun Jesu nigba na la o mo ni to to pe omo leyin Kristi ni o Jesu Oluwa nbe mi o nbe iwo na o ni omo fi okan re fun mi Jesu fe lo o eri mo pe ibikan wa ninu awon ise awon eyan igba na to je pe awon mo kekeke imo pe orisirisi Jesu fe lo iwo na bo ti lo ketekete to lo imo pe to lo awon kan won yi ore mi o Jesu fe lo iwo na ti koriko lasan lasan to ba wulo fun Jesu ti eranko lasan lasan to ba wulo fun Jesu melo melo wo ni awa to je pe adani aworan ara re eje nsan lara wa ohun gbogbo ni o nsan lara wa eyu enikokan wa an lati gbiyanju ka mo pe ni toto ati ni ododo an se olorun to ba wa nu egbe akorin to ba wa nu brigade to ba wa nu royal shepherd igberaga oje ogbadun iru egbe kegbe ko mo sai je ninu church ibi to wa mo fi oruko Jesu be o je ki olorun ko raye ni okan re je ki okan re ko dabi ti ketekete to ni irele ti Jesu degun ti o gbe Jesu subu je ki okan re je ki o je eleyi to te ti o ni igberaga ninu elomi olorun iba ti gbe ega olorun iba ti sode eyan pataki olorun iba ti fori re soke sugbon nitori irera aya igbera ogan igbera okan awalawa nbe ko se to to wa ko se ni to eni keni yo wu to ba so pe ko se ni bi ohun iku ni o ti pa o to ba so pe tan ba fi temi se ma da church ru iku ni o ti pa o lai si eni keni to ba so pe won tan ba ti gbe mi ga tan fi mi sipo to ye ma da church ru emi ni olori ti bi emi ni olori tan ore wa o je ki Jesu ko raye ti Jesu to ba raye ninu re igberaga lo le ti Jesu ba raye ninu okan re Jesu afi opa itu to ye ko fi opa ti Jesu ba raye ninu re ogun olorun yo han yo si ran kaakiri gbogbo agbegbe bi to ba wa yo han kaakiri aye emi o mo ru ebun ti o ni to nje loju emi o mo ru ore ofe to ni ti enikan o ti ni ri Jesu Oluwa o wo inu ero kan lasan o de lo eri mo pe nigba ti olorun to ba pa eniyan ti eranko a sise te ba kiyesi ketekete balamu ketekete kan na ni ketekete balamu njo si eri mo ko soro bi eniyan oluwa pa woli ti tori pe woli alatenuje ni tori pe woli eni to fe rin ona ara re ni tori pe woli to je pe o nfe lati se bi aye ti nfe o fe je bi aye ti nje o fe mu bi aye ti mu tori bribery and corruption woli balamu o pa vision olorun ti
ṣugbọn Ọlọrun wa lo eranko ore mi o mo je ki Ọlọrun ko lo eranko bi to wa je ki Ọlọrun o lo ho bibele pe oni ohun tin se omo eniyan o lo nse eranko pelu oni tani eni ti o mo emi eranko tin koja lo si isalele ta lo mo emi omo eniyan tin guke si apa oke emi wa yi yo lo jabo yo goke lati jabo ba se se aye nibi kibi ti ba tin gbo orin mi ti e si gbo oro mi agbara Olodumare yo yi yin ka loruko Jesu Kristi Oluwa wa amen. Because my father living still, in spite of the your fire and sword, oh, how can heart beat heart with joy when we hear that glorious war? Faith of our Father, holy faith, we will be true to till death. Our Father chained in prison, that was still in heart and conscience free. How sweet would be their children's fate if they like them could die for thee. Faith of our Father, holy faith, we will be true to thee to death. Faith of our Father, we will love both friend and foe in all our strife. I'll preach thee to as love knows how, by kindly words and virtuous life. Faith of our Father, holy faith, we will be true